ọjọ́ kọjọ́ ìgbàkígbà àkókò kakòkò wákàtí kí wákàtí. Continue. ìṣẹ́jú kí ìṣẹ́jú mo bá pàdé I can't do without you tèmi. Jésù. tí mo pàdé kòríkòsùn tèmi. tí mo pàdé baby without you I can't shop, without you I can't sleep. Ẹgbẹ́. Photo. wàláì tàláì ẹ kú. bílíbọ̀dù báyìí lè mo máa kọ́ sí. orúkọ ẹ̀ báyìí gbàgbára ní. jọ́sàn ilé ìwà rẹ̀ mo máa gbé sí. orí ìtọ́jú tèmi ti rí pẹ̀lú breakfast. iṣẹ́ ẹnu bá taṣe láàfọwọ́ kò ní fọwọ́ bò tèmi. Fúnkẹ́. bílíbọ̀dù láre mo máa kàn. màá wá gbé sí jọ́sàn ilé wa. Baby náà ti ní baby without you I can't sleep, baby without you I can't shop. Ayé mi tèmi bá mi. Lórí ọ̀rọ̀ relationship bí n bá rí tèmi báyìí I can't do without you. Alright. Àbàkú báyìí là ṣe wúrẹ́ o. Jésù. Tí máa ṣòṣù bàbá yìí tí máa wà mọ́rùn. Òwò ojú mi ti rí. Mo jẹ burúkú brain fancy. Without this, alright ìbá àbájá tó sọ pé ó ṣe mọ́ fẹ́ sí mi ni. Parí ẹ̀ we continue. You go know. Tí bá ti pàdé ẹ̀ báyìí. Àbàkúrà ṣe wúrà rẹ́kìrì bí ìdodo ẹ̀fọ́. You go know where I go know where sìn. Ojú mi ti rí tó ní relationship. I can't do without you. Ó yá yá ju mo ti rẹ́dí o.